ńlá kan mà ti bẹ́ sílẹ̀ o láàrin Pella àti Jarvis ní èyí tí ó mú kí àwọn méjèèjì búlọ́ọ̀kì ara wọn ní gbogbo orí ayélujára. Èyí ni ohun tí ó ṣẹlẹ̀, ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Wàhálà ńlá kan mà ti bẹ́ sílẹ̀ ní èyí tí ó sì ní agbára gidigidi láàrin ọmọdékùnrin tiktoker nì tí orúkọ rẹ̀ ń jẹ́ Habib Hamzat tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Pella àti ìyàwó rẹ̀ Jarvis. Ní wàhálà tí ó sì mú kí àwọn méjèèjì búlọ́ọ̀kì ara wọn ní gbogbo orí ayélujára tí kò sì sí ọ̀nà kankan láti fi bá ara wọn sọ̀rọ̀. Tí a kò bá sì gbàgbé, ó ti ń lọ bí ọdún mélòó kan báyìí tí ìfẹ́ àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ tí ó sì gba gbogbo orí ayélujára kan, èyí tí ó mú kí wọ́n ní olólùfẹ́ káàkiri gbogbo ayélujára o. Ṣùgbọ́n bí àwọn méjèèjì ṣe jọ fẹ́ ara wọn tí wọ́n sì ń ṣe bíi Tom and Jerry tàbí kí n pè ní Romeo and Juliet ló mú kí àwọn olólùfẹ́ wọn tún fẹ́ràn wọn sí i. Kódà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn sì ń jowú wọn wípé kí àwọn náà ní irúfẹ́ bí eléyìí o. Àmọ́ láìpẹ́ yìí ni a rí tí ìjà ńlá kan bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì tí ó sì mú kí àwọn méjèèjì, ìyẹn ọmọdékùnrin tiktoker ní Habib Hamzat tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Pella àti ìyàwó rẹ̀ Jarvis búlọ́ọ̀kì ara wọn ní gbogbo orí ayélujára o. Inú bí Pella débi wípé ó fọ́ àwòrán Jarvis ìyàwó rẹ̀ èyí tí ó gbé sínú yàrá èyí tí ó ń gbé ń ṣe láìfù ní orí ayélujára. Ó mú àwòrán rẹ̀ ó sì fọ́ mọ́lẹ̀, níṣe ni ó ba àwòrán náà jẹ́ gidigidi. Níṣe ni Pella tún wí ní orí láìfù rẹ̀ tí ó sì sọ ọ̀kan lára àwọn ohun tí ó dá ìjà sílẹ̀ wípé ọmọdékùnrin tiktoker kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀dẹ́òwò Joseph Efe tí àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Kata Efe ní kò bọ̀wọ̀ fún ìyàwó òun tó, ní èyí tí ó bí Pella nínú gidigidi débi wípé ó búlọ́ọ̀kì ọmọkùnrin náà ní gbogbo ayélujára. Ṣùgbọ́n níṣe ni òun wí fún ìyàwó òun láti ṣe ohun kan náà kí òun náà búlọ́ọ̀kì ọmọkùnrin náà tí kò sì gbọ́ sí òun lẹ́nu. Pella tún tẹ̀síwájú wípé níṣe ni ìyàwó òun ìyẹn Jarvis wípé nígbà tí ọmọkùnrin náà kò ṣe nǹkan kan fún òun tí kò sì bá òun jà wípé kò lẹ́tọ̀ọ́ kankan fún òun o láti búlọ́ọ̀kì ọmọkùnrin náà àyàfi tí ó bá ṣe òun nìkan ni òun tó lè búlọ́ọ̀kì rẹ̀, tí inú sì bí Pella gidigidi pẹ̀lú èsì tí Jarvis fọ̀ fún. Tí ọ̀rọ̀ náà sì dùn Pella gidigidi wípé ẹni tí òun ti torí rẹ̀ jà kò tiẹ̀ rí òun rò rárá o. Bẹ́ẹ̀ ni ó tún wí pé irun tí Jarvis ṣẹ̀ṣẹ̀ ṣe òun kò fẹ́ràn irun bẹ́ẹ̀, tí òun sì ti máa ń sọ fún wípé kó má ṣe gé irun rẹ̀, wípé bí irun rẹ̀ ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé àwọn jọ bẹ̀rẹ̀ sí ní jọ fẹ́ ara wọn ni òun fẹ́ràn o, tí ó sì kún ìdí tí òun ṣe fẹ́ràn ọmọbìnrin náà. Ṣùgbọ́n irun tí ó gé nísìnyí kò jẹ́ kí òun fẹ́ràn rẹ̀ mọ́ o. Kò pẹ́ rẹ̀ ni ìyá Pella pè é ní orí láìfù tí ó ń ṣe lọ́wọ́ tí ìyá rẹ̀ sì sọ fún wípé kí ó unblock ìyàwó rẹ̀ kí ó sì bá a sọ̀rọ̀ kí wọ́n jọ yanjú aáwọ̀ tí ó wà láàrin wọn. Ṣe ni Pella yarí o tí ó sì fárígá láti unblock ìyàwó rẹ̀ tí kò sì gbọ́ sí ìyá rẹ̀ lẹ́nu o. Lẹ́yìn ìgbà tí ìyá rẹ̀ pa fóònù mọ́ létí ni ó wípé ìyá òun kò lè bá òun sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí o, nítorí pé nígbà tí òun fi ń gbé pẹ̀lú wọn ìyá òun kò kí ń gbọ́ràn sí bàbá òun lẹ́nu, nítorí náà òun kò lè gbọ́ sí ìyá òun lẹ́nu lórí ọ̀rọ̀ Jarvis rárá, nítorí pé òun ti mọ̀ pé ẹ̀yìn rẹ̀ náà ni wọ́n ó wà o. Báyìí a kò tí ì mọ ẹni tí yóò bá àwọn olólùfẹ́ méjèèjì yìí, ìyẹn Habib Hamzat tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Pella àti rẹ̀ parí ìjà o.